Ọmọ Yorùbá mo ti kí wa o, òwe pọ́nbélé ọmọ láti mú wá. Àwọn òwe tá a máa ń pa tá à pa á tán la wá ní ká wá tàn mọ́lẹ̀ sí lórí ètò yìí. Ó gálágọ́rọ̀ wò lónìí tí Yorùbá bá ní ọmú ìyá dùn, òwe ní ṣùgbọ́n àti ìpá tán. Àwọn kan máa ń lò ó ní ẹgbẹ́ awo, wọ́n máa ń lò ó ń bẹ̀. Tó bá lẹ́gbẹ́ awo, ẹ jẹ́ kí n sọ fún wa dáadáa. Kí ni wọ́n ń pè ní awo? Awo ni nǹkan tó jẹ́ àṣírí tí èmi àti ẹ bá ní ọ̀rọ̀ ìkọ̀kọ̀ tá a fẹ́ kí ẹlòmíì gbọ́, awo nu. Tàbí tó yẹ pé a ṣe nǹkan, ìbáà ṣe nínú ìjọsìn, ìbáà ṣe ní inú ẹgbẹ́, ìbáà ṣe nínú ilé tá a fẹ́ kẹ́nìkan gbọ́, tá a ṣe ní bòńkẹ́lẹ́, iná ń pè láwo, ọ̀rọ̀ awo nu. Fún ìdí èyí tí Yorùbá bá ní ọmú ìyá dùn, ọmú ìyá dùn, ǹjẹ́ sáà ti pa tán? Rárá, àti ìpa tán. Báwo wá ni Yorùbá ṣe ń pa tán? Yorùbá ní ọmú ìyá dùn ni ọmọ kékeré fi ń ṣàárò ọmú ìyá rẹ̀, ni ọmọ kékeré fi ń ṣe àárò ọmú ìyá rẹ̀. Àpatán rẹ̀ nu, bí Yorùbá ṣe ń pa tán nù. Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi. Ìbà Fólú Èjìrẹ́ lórúkọ mi, ẹ bá ń pín káàkiri ẹ jọ̀ọ́. Yorùbá dùn, kódà ó dùn bí àgbáyìn.